Ẹ kú dékìrè àkókò yìí bàbá. Óó Ẹ kú ọjọ́ mẹ́ta o. óó Bàbá, ọdẹ ni yín. ọdẹ ni mí. Bó la ṣe mọ̀ pé ọdẹ ni yín báyìí? Kí làwọn ìrírí yín láwọn igbó ọdẹ? Mo ń gbọ́ yín. Ara ìrírí mi tí mo kọ́ lè sọ pé wọ́n sọ ni wípé nígbà mo sì ń ṣe ọdẹ dáadáa ní àdúgbò ní oko ọ̀dọ̀ mi Bẹ́ẹ̀ni. ní agbègbè Ọ̀láńlá yìí. Ìrírí kan tí wọ́n kọ̀ rí ni wípé mo lọ ṣẹ́gun. Nígbà mo sì dé ẹ̀gùn yẹn, ọmọ kan kú ní abúlé kan tó wà nítòsí ẹ̀gùn mo gbé lọ ṣẹ́gun. Wọ́n sì wá sin ọmọdé sínú igbó. Wọn ò rí mi. Wọ́n sin ọmọdé yẹn tán, àwọn èèyàn túká wọ́n lọ. Láàrin ìṣẹ́jú mẹ́wàá sígbà náà tí wọ́n lọ, ọmọ yẹn dìde níbi tí wọ́n sin sí. Mo sá sì ń wò ó, ó sì lọ síbi òkìtì, ó wọnú òkìtì yẹn. Nígbà tí ó jáde, ọlọ́gẹ̀dẹ̀ ló bá jáde. Nígbà bọ́lá ẹran ni ọ́, kì í ṣèèyàn mọ́. Ògùn ọdọwọ́ rẹ o, mo ránṣẹ́ ògùn sí i. Ó di wẹ́lo. Abúlé ibẹ̀ gan-an náà mo tún gbé ẹran ẹta yẹn lọ tí mo ti lọ tà. Wọ́n sì rà á lọ́ọ̀ mi. Ẹta yẹn ni. Mo tà á ni. Àná ni mo tà á fún lábúlé ibẹ̀ náà ni. Tí ò tún ní padà sábúlé ń bá wọn. Kò lè padà síbẹ̀ mọ́. Ọwọ́ ògùn ti tẹ̀ ẹ́. Tọ́ bá tó déèyàn tán bá tó bí kò gbọdọ̀ kú mọ́. Kò gbọdọ̀ kú mọ́. Kò gbọdọ̀ kú mọ́. Ìrírí yín àkọ́kọ́ nù. Ìrírí mi àkọ́kọ́ nù. Ìrírí yín kejì ńkọ́? Ìrírí kejì ni wípé nígbà tí mo lọ sí odò Ọya ní Jẹ́bà, a lọ dẹ̀gbẹ́ níbẹ̀. Nígbà wá dódò Ọya tá a dẹ̀gbẹ́ níbẹ̀, ẹranko témi ò kọ̀ rí rí, témi ò kọ̀ mọ̀, ẹranko yẹn ni mo kọ́ rí. Irú ẹran wo ni? Nígbà mi ò kọ̀ dá a mọ̀. Ṣùgbọ́n létàárọ̀ lẹ́yìn ọ̀rẹyìn ni ara àwọn tá a jọ dẹ iná lọ sọ pé ẹranko tí wọ́n ń pè ní máṣíà-nù. Ẹlẹ́nu funfun. Ẹlẹ́nu funfun. Kábíyèsí. Wọ́n ní n bá rí ni wọn ò yín níbọn nítorí pé ìrírí rẹ̀ funfun tẹ́nu rẹ̀ ríhun bí ìgbà pé ìrí bí àwọn àáfàá ṣe máa ń wé láwàní ló ṣe rí. Ìdáná kò burú. Kò pẹ́ kó jìnnà, a dẹná alẹ́ lọ lódò Ọya. Mo tún bẹ́ran yìí pàdé. Mo ń gbọ́ yín. Èmi è sì lo ìbọn ẹlẹ́tù náà ni mò ń lò, sakabùlà. Ìbá náwọ́ ògùn sí gbòòṣàà. Nínú àwọn tó ti rí ìrírí ẹran ìrí wípé dáadáa kò bú tí ì máa yé bá ọ. A gbọ́dọ̀ dáko ènìyàn.
béèyàn bá dáko èèyàn eléyìí kò sírú tó lè ní yóò bá lọ ni. Béèyàn bá sì kọlà á wá èèpẹ̀ á fi gbogbo ẹ̀kẹ́ bí ìlà tá a ṣe ni kéèyàn ó tó débẹ̀ tàbí èédú. Torí pé tí ò bá rí bẹ́ẹ̀ tó o bá débẹ̀ iye tí ń bẹ lójú rẹ̀ ló bá lé ẹ̀kẹ́ ẹran un níye ìlà un. Mo ń gbọ́ yín. Wọ́n ní tó kò burú. Nígbà wá ṣe bẹ́ẹ̀ tán tẹ́ran ti wó, wọ́n bẹ̀rẹ̀ sí ẹran akàn. Níbi wọ́n gbé ko ẹran yẹn lọ, wọ́n bá àdó kan nínú rẹ̀. Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí àgbà fún mi nínú ìgbẹ́ tá a dẹ́ lọ́, àní wọ́n mú àdó yẹn ni wọ́n mú sọ́wọ́. Lẹ́yìn ọ̀rẹyìn báwo ni iṣẹ́ wo ni àdó yìí ń ṣe? Wọ́n á wádìí lórí rẹ̀ pé tò irú iṣẹ́ wo ni àdó yìí ń ṣe? Ká má pa ká má wọ̀. Àdó un wà wípé bí èyìn obìnrin bá wà tí ó bá dórí ìkúnlẹ̀ tó bá le tán, tí wọ́n bá mú díẹ̀ nínú ẹbu ògùn yìí, tí wọ́n bá ta sí arábìnrin yẹn lọ́wọ́ tó bá lá a báyìí, kó tó pé òun lá a tán tibitire á wálẹ̀ ni. Èyun ní èyí tí mo rí ní ìrírí kejì. Àdó yẹn wá ń kọ́ báyìí. Ọjọ́ ti pẹ́ nítorí pé ọ̀rọ̀ nǹkan bí 1960 ni mò ń sọ yìí. Ó ti sọnù. Ó ti sọnù. Tí ó wá jẹ́ kó rí bẹ́ẹ̀ náà ni wípé ẹ̀sìn tí a tún wá gbà, ẹ̀sìn tá a tún gbà, ó jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọnù. ó jẹ́ ká kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọnù. Bàbá, ìrírí yín kejì nù. Ìrírí mi kejì. Èwo ni ìrírí yín kẹta? Ẹ ṣeun. Ìrírí kẹta tí mo rí ni wípé ẹni tí a rí ní inú ìlàkò tí mo bá pàdé lọ́sàn-án gan ni. Nígbà tí a wá àwọn ẹfọ̀n lọ, wọ́n gba bùdó wa, wọ́n gbà á kọjá mọ́júmọ́. La wá dà pé ṣebí n tá à ń wá náà nìyí, ni wọ́n gba bùdó wa kọjá, ẹ jẹ́ ká wá wọn lọ. Ẹni tí ó sáré mo gàrí. A bá ń tọpasẹ̀ wọn lọ, a pínra wa sí mẹ́ta. Ẹnìkan tẹ ipasẹ̀ ẹsẹ̀ wọn lọ, àwọn yòókù lápá ọ̀tún lápá òsì a fúnra wa ní gáàpù dáadáa síra wa. Ṣùgbọ́n a rìn síwájú, pápá sì nìyí, bí máìlì kan ó máa wò bí ìgbà pó wà lẹ́sẹ̀ rẹ ni. A wo wájú báyìí la rí wọn lọ́ọ̀ọ́kán. Àwọn kan sùn, àwọn kan nàró. A wá ń tọ̀ lọ. Ẹnìkan nínú wa òun ní bárẹ́lì lọ́wọ́. Òun ló nawọ́ bárẹ́lì yẹn. Ó sọ sí ọ̀kan nínú àwọn ẹfọ̀n yẹn. Sísọ tó sọ síbẹ̀, àti tí ó ránṣẹ́ sí o, àti tí ò ránṣẹ́ sí o,
gbogbo ẹ̀ ti inú pápá di eruku. bọ́ọ̀lù ìyá mi ni. Ọ̀nà ibi tí agbádú ti dúró ibẹ̀ náà ni àwọn ẹran yẹn tún padà sí sọ́nà ọ̀dọ̀ wa. À ń gbọ́ yín. Bí wọ́n ti á padà sí ọ̀dọ̀ wa, oníkálukú náà wọ́n tún rán wọn níṣẹ́ náà ni, à ń rán ìbọn ògùn níṣẹ́ sí wọn. Ṣíṣubú tí ọ̀kan ṣubú, ó kú kọjá wípé ẹ jẹ́ ká gbé. Níbẹ̀ náà la gbé sí atàn tá a ṣe. Àpáta ṣì wà ní sáìdì ẹ̀gbẹ́ ibi tí ó wó sí. A wá kun àwọn ẹran yẹn tán, a ṣe atàn. Ni ìkookò ń dún nínú ihò àpáta. Àwa ò pilẹ̀ mọ̀ pé ìkookò wà ńbẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n òórùn ẹran ló jẹ́ kí ìkookò wọn ó tún máa dún. Ìdáná kò burú, kóun náà ó bóde. Nígbà tó di àárín òru, ìkookò náà jáde. Àwọn tó sì ní ìbọn bárẹ́lì lọ́wọ́ nínú wa, gbòòṣà wọ́n yin ìbọn yẹn sí báyìí. Ọ̀dọ̀ ẹni tó yìnbọn gangan ni ìkookò mórí lé. Nígbà táìpẹ́ kí ló sú yìí, ẹni tí ó yìnbọn yẹn á wá tì láàrin wa. Dà kò burú. Àwọn ọdẹ míì náà táwọn náà tún wà ńbẹ̀ náà, tá a jọ dúró níbi tí a gbé ṣe ayan ẹran yẹn, làwọn náà tún gbébọn pàà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìkookò náà tún di ìjẹ fún Ògún. Mo ń gbọ́. Bó tí á di wípé òun náà dìjẹ fún Ògún báun tán, tí òun náà ó dá báun náà, a wá bẹ̀rẹ̀ sí máa ṣeré ṣàwàdà, a tún chat tá à ń jẹ́wọ̀ láàrin ara wa. Ọdẹ míì wá dé sáàrin wa láì mọ ibi tí ọdẹ yẹn ti wá. Òun ló wá dìde ńlẹ̀ ló ní tò, ò ṣé o, òun ọdẹ yìí ṣé o. Àrìnpa ní tògún o. Ó ní àwọn ẹran tá a sì ń wá, tó ní wọn ò sí nítòsí, láì mọ̀ wípé òun gangan alára ẹran ni. Wọ́n wá ní tá a bá ti lọ ọ̀nà ìsàlẹ̀ báyìí, ó lá sì bá wọn pàdé o. Ní wọ́n wá dà kò burú, ìṣó ń bẹ lọ́nà ìsàlẹ̀ tí á lọ, ìṣó. A bá tẹ̀lé. Òun ló wá dà wípé ẹ ṣé pẹ̀lẹ́ o. Ó sọ̀túnmọ̀ egbògi kan níjọ́ yẹn. Òun ló fún wa ní egbògi kan níjọ́ yẹn. Ṣé ẹ rántí egbògi náà? Mo rántí èèyàn tí ì lè gbàgbé láéláé. Kí ni ló pé wọ́n fi ń ṣe? Ó ní bá a bá jáde nínú ilé tá à ń gbé, tá a bá jáde, ó ní a mú kíní egbògi yẹn nígbà tó ṣàlàyé ẹ̀, ó ní ká rì mọ́ ẹnu ọ̀nà àbáwọnú ilé. Ní inú ilé báyìí tá a wọnú ilé, á rì mọ́bẹ̀, á rì kan mẹ́yìn. Ó
ó ní kò sí olè tí ó débẹ̀ tí ó sọ pé òun ó jalè ńbẹ̀. Ó nítorí pé á rí àpẹẹrẹ wípé tó ilé àìwọ̀ ni ilé yìí. Olè wọn ti rí pé ilé àìwọ̀ ni. Pé ilé àìwọ̀ ni. A sì dúpẹ́ wípé wọ́n ní dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. A lò wò. A sì rí wípé bó ṣe wí náà ló ṣe rí. Bàbá tẹ̀lé ẹ̀kọ́ mi ní kíní yẹn. Tọkọ yín o. Torí wọn ìjúbà fògùn náà kú. Ó lè fẹ́ káwọn tí ń wò wá náà jàǹfààní ẹ̀ torí kì í ṣoògùn tí ọ̀dà. Kò sí ìpọ̀rí ọdẹ ọ̀kan náà ni. Ṣé kí n máa sọ báyìí náà ni? Okay. Ẹyin díẹ̀ tuntun méjì. Ẹyin díẹ̀ òróró. Òróró tá a díẹ̀ ìbílẹ̀ ni o. Bẹ́ẹ̀ni, méjì. Á tọ́jú ẹ̀ sílẹ̀. Á wá tọ́jú èrí ògì tó bá jẹ́ tòòjọ́ tí è ṣe tijọ́ kejì o. Èrí ni ó jẹ́ bàbàrà jùlọ ńbẹ̀. Á wá gbẹ́lẹ̀ tí ó gùn dé bí ìgbọ̀n báyìí. Á wá mú èrí un, á bù tẹ́lẹ̀. Á wá mú ẹyin díẹ̀ òróró yẹn ẹyọ kan á fi lé lórí. Á tún wá bu èrí náà á tún bù lé lórí padà. Á bá rọ́pẹ̀ bọ̀. Ẹyin díẹ̀ òróró ẹyọ kan lẹ́ lò bẹ́ẹ̀. Lò ńbẹ̀. Á lọ̀ kejì náà lẹ́ẹ̀kùlé. Lẹ́ẹ̀kùlé léwu. Ayò. Bí ògo ṣe jẹ́ t'Ọlọ́run bẹ́ẹ̀ náà ló sì ń rí. Wọn ò ní mú kankan léwu. Ò ní wọbẹ̀. Bàbá ọdẹ ṣé ń bá wọn dẹ àyà yìí? Ìgbẹ́ àyà yìí. Máa bá wọn dẹ̀ nígbà mo wà ní ọ̀dọ́. Kí làwọn àrírí yín nígbẹ́ àyà yìí? Àwọn ìrírí tó wà níbi ìgbẹ́ háìháì yẹn oríṣiríṣi ni. Oríṣiríṣi ni. Nítorí pé wọ́n lóògùn òféèké. Ìgbẹ́ háìháì tí a máa dẹ káàkiri lọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló dàbí ìgbà pé ọwọ́ ò mọ́. Ọwọ́ wọn ò mọ́. Tí ọwọ́ ò mọ́. Ẹlòmíì ó máa lọ yóò rí páálí kòkó ẹyọ kan yóò já yóò so àpò. Kí la bá débi irú eléléyìí? Ní tá a sì gbé lọ́wọ́ kò fẹ́rú ẹ̀. Ọ̀kan ṣẹlẹ̀ débi wípé nínú ìgbẹ́ háìháì tí à ń wí yìí, à ń lọ ọdẹ kan gbé ìbọn sí èjìká rẹ̀ tó gbé séjìká. Ó sì kọjú ìbọn sí ẹ̀yìn. Ìbọn gbàlákọgbàlábo ni. Bí ìbọn ṣe fọ́n jáde nù. Ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́
Ògún gbogbo ibi tí ó bá lọ nígbà pé nǹkan ọ̀fẹ́ dànù. ọfẹ́ dànù ni lọ́wọ́ à ń jiyàn wípé kì í máa ṣe ibi tá a dá àyìnbọn ẹ tó gbébọn lọ gàgà tó ń sọ pé kì í ṣe ìbọn òun. Wọ́n bá ní ẹyọ ọ̀pá ẹsọ ọ̀pá sínú wò wọ́n sọ̀pá sínú orí dògbòdàdò ni ó ṣe kalẹ̀ ló ló ní hà. Mi máa lògùn fẹ́ mi máa lògùn fẹ́ èyí tí sì máa fa àmì tí máa dá wàhálà lẹ̀ tọ́dẹ̀ mi bá yìnbọn sí ẹran gba òwú báyìí tẹ́ran bá sá lọ síwájú tọ́dẹ̀ mi tó re tọ́dẹ̀ tó wá re kẹ́yìn wá fẹ́ máa sọ wípé òun lò má sì ní ògùn ẹran tóun ó kó o tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Yóò fẹ́ dìjà. Yóò fẹ́ dìjà. Ṣùgbọ́n àwọn àgbààgbà má jẹ́ ó bàjẹ́ wọ́n á mú eegun òtòlò wọ́n á fi tò wípé àìṣe báun. Ẹni tó kọ́ yìnbọn sí un abala bo ló gbé yìnbọn sí torí pé èèyàn ò ní yìnbọn sí ẹran kó má mọ ẹ̀gbẹ́ tó kọ sí. Wọ́n ti gbà wípé wọ́n ó rí àpẹẹrẹ wọ́n sọ pé ìdáná kò ẹ̀tọ́ kọ́ yìnbọn náà ló ní ògùn ẹ̀ tí wọ́n kó fún. Bí a bá kógun fún ẹran tó kọ́ yìnbọn yẹn tán tó bá wá wù ó ẹni tó bá rí ó lè gé fún inú ẹran tó ògùn ẹ̀ tán bá hà kó gé fún ẹni tó bá rí. Àyìn bàbá ọdẹ mo máa níbèrè kan. Kí ni ìbéèrè náà? Níjọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ tẹ́ ẹ ti ń lo oko ọdẹ. Yes. Níjọ́ wo nínú yẹn dùn jù kí sì lọ ṣẹlẹ̀ níjọ́ náà tínú yẹn dùn jù pé ọmọ dà kéèyàn ọjọ́ dẹ o. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. A dúpẹ́. Ọjọ́ tí inú mi dùn jù ìyàwó mi wà nínú oyún kó diwọ́ disẹ̀ nú. Mo sì lọ Ìlàkó. Ẹ lọ Ìgbẹ́. Mo lọ Ìgbẹ́. Nígbà àwọn ó débẹ̀ tí mo ń bi gbogbo ń dẹ̀gbẹ́ lọ. Mo sì rí àwọn ẹranko méjì. Àwọn èṣùró ni wọ́n. Àwọn náà sì ń bára wọn lò pọ̀. Mo gbé ìbọn pé kí n pa wọ́n. Pé kí n pa wọ́n. Mo sá ìbọn o ṣùgbọ́n ìbọn ò fọhùn jáde kò dún. Àwọn ìṣòro yẹn wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n túká wọn lọ. Kọ́kọ́ jẹ́ bàrújẹ́ ọkàn fún mi níbi lẹ́gbẹ̀ẹ́ kan ṣùgbọ́n gbà ń délé ẹ kú ewu ọmọ ni wọ́n ń kí mi nígbà mo ti dé àbàbá yìí. Wọ́n á wò wípé àpẹẹrẹ leléyìí tí ìbọn bá ró máa rí i pé ríró rẹ̀ ìgbẹ̀yìn rẹ̀ ò ní dáa. Inú mi dùn pé bò ń rò. Kò yé mi o. Bàbá débi tí bàbá ro ẹ bá pè sùúrù débi ìyá tó bímọ gan yóò rí èsúró fi. Wàhálà ni nínú ilé wàhálà ti bẹ̀rẹ̀ ó ti ṣẹlẹ̀ nù. Sẹ́yìn ọdẹ gbọ́dọ̀ pè sùúrù tíyàwó rẹ̀ bá lóyún ni. Kò gbọ́dọ̀.
ọgbọ́dọ̀ ẹran wo wá ní ọmọ pa. Ọlọ́run tó ẹran tiẹ̀ tí ọmọ pa ń bẹ béèyàn bá pa téèyàn bá ṣerú eléyìí tó bá pa báwọn téèyàn bá lè ṣe àmójútó dáadáa ọmọ òun yóò ní àrùn ẹ̀tẹ̀lá ṣùgbọ́n eegun àwọn ẹran téèyàn bá parú ẹ̀ tó bá ní eegun rẹ̀ èèyàn wá dì í pamọ́ tí obìnrin yẹn bá bímọ eegun ni wọ́n fi tẹ́lẹ̀ àgbo ọmọ tí wọ́n máa ṣe àjẹ́ wípé àtọmọ àjọjẹran yẹn ni nǹkan kan ò ní ṣe. Bàbá nídìí iṣẹ́ ọdẹ níjọ́ wo nínú yín bàjẹ́ jù níjọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ. Nípa ìgbà mo ti ń ṣe ọdẹ láti sọ pé inú èèyàn bàjẹ́ jù gbígbà mo yìnbọn lù ńlá ọ̀rọ̀ ńlá nù. ọ̀rọ̀ ńlá ni nítorí pé ìgbà gbogbo ṣàlàyọ̀ mi ni fún mi o ìbànújẹ́ kò sí rárá jọ mo ti ń ṣe ọdẹ pé èèyàn nídìí iṣẹ́ ọdẹ wọn ò kábàámọ̀ lórí ẹ̀ rí. Ẹ sọnù nù gbórí. ti ṣíṣọnù ara fanifátù má lè yun. Àkùn ọjọ́ ọdún náà àṣàdé. Àṣà ti dé láàrin pálọ̀ èèyàn ń pòyì ibẹ̀ láàrin àìníye ìgbà tó o bá lọ báyìí tó jẹ́ pé ibi tó o ti kúrò ló tó já sí tó o bá lọ tó o tún bọ̀ ibi tó o ti kúrò ló tó já sí. Ọ̀dà ẹ fún àwọn ọmọdé wa nímọ̀ràn ká tó máa lọ. Ògún ò ní bínú sí wa. Àṣẹ. A ní ríjà Ògún. Àṣẹ. Ohun tó ṣẹlẹ̀ fún wa ní ìsìn tó dàbí gbà wípé àwa ọmọdé ìsìn yìí a kà sí. Bàbá ọdẹ mi tí mi ṣe bàbá ọdẹ nílùú Ìwàré k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọ́n ń pè ní Ògúnlọ́wọ̀. Tó bá wá sí ọ̀dọ̀ bàbá mi àga ni o àpótí ni o kò ní jókòó lórí ọ̀kankan ńbẹ̀ o ká jókòó lórí ẹní o wáìtì ní sì wọ̀ wá sọ́dọ̀ bàbá mi. Tó bá wá wò sí tí ò bá rí awọ ẹranko láti gbé kalẹ̀ kó jókòó lé lórí ẹ̀ ilẹ̀ẹ́lẹ̀ ni ó gbé jókòó. Ilẹ̀ẹ́lẹ̀ ni ó gbé jókòó. A ní ṣé àga tó wà nínú ilé ìyàwó yín ò ti jókòó lórí ẹ̀ rí ni àbápòtí àbẹ́ní ṣùgbọ́n ó ṣòro fún obìnrin láti gbé awọ ẹranko ó ṣe é wọ̀. Ṣùgbọ́n ní ìsìn lóde òní àwọn ọmọdé wa sìn bí wọ́n bá ti lọ tí wọ́n rí ìyàwó wọn àwọn ọ̀sẹ̀ wọ́n dì mọ́ra wọn tó nígbàgì tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Inú Ògún ò ní jó yín bàbá. Àṣẹ. Ẹ ṣeun o ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. Èmi ní Sunday. Wọ́n ń gbọ́ yín. Sunday kẹ́mi. Ògúnọlá. Lábúlé ìbò. Ọmọ Adéwuyì. Ní Aba Ògúnwèédú. Ẹ ṣeun o. A máa rí yín bá o. Àṣẹ o. Ẹ ṣeun. Àṣẹ o.